Ẹkú dédé àsìkò yìí gbogbo aráalé, mo ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Orúkọ tèmi kò yí padà, Oyèwùmí Janet Ifeoluwa aka Olùkọ́ Yorùbá. Mo fẹ́ ní adẹ́dá àṣẹ̀dá amẹ̀dá ní ọjọ́ òní torí pé òun ni ọpẹ́ tọ́ sí. Kókókó, ẹ ṣílẹ̀kùn, ọmọ lọ́nà ọmọ onílé ló fẹ́ wọlé. Onílẹ̀ amòye, amòye ọlọ́run àwọn ọlọ́run. Kò tẹ́rí kò ní tẹ́, kò lálá fi wé kò ní ní. Kò lẹ́nì kankan tá a máa fẹ́ Jésù tó bá ṣohunkóhun. Mo rí bá mo rí bá ọba mi o, olókìkí ìṣẹ̀ǹbáyé. Ọbọ ni gbọ̀ǹkẹ̀lẹ̀ tẹ́nì kankan ò lè sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Ọba tí ò láfiwé kankan, ọba tí ò ṣe fẹnu tẹ́ńbẹ́lú. Abánimulẹ̀ má máa dání, múnimúni, túnitúni. Alápálá, alápá kábíkábí, adẹ́dá, àṣẹ̀dá, ọ̀gbànígbámú ojú ọ̀rọ̀ ṣe gbámú. Ọba tó wà lórí ìtẹ́ ojú tó lé ó tó kan. Ìwọ lọ́ba láti bẹ̀rẹ̀ dé òpin. Kò sí àríyànjiyàn, ìwọ lọ́ba àgbáyé. Ìwọ lọ́ba láti bẹ̀rẹ̀ dé òpin. Kò sí àríyànjiyàn, ìwọ lọ́ba àgbáyé. Ìwọ lákọmọ nílà láì mọ́ bẹ́ẹ̀. Àṣeyọwù lásìkò tó fẹ́. Òun ló lè pa tẹ́nìkan ò lè jí. Òun ló lè jí tẹ́nìkan ò lè pa. A lè ṣe, a lè wí, a lè wí, a lè ṣe. Mo ra bàbá fọ́ba tó jù ní lọ. Mímọ̀ rẹ ọba mi o, olúgbòhùn, olùṣègùn, olùrànlọ́wọ́, olùdáǹdè, olúlúọ̀rùn, alágbára, akíkanjú, ajagunṣẹ́gun, awímáyẹun, atẹ́rẹrẹ káyé, aribirabata, ọba aribirabata. Ọjà ńlá táyé tọrọ lè ná tán. Arúgbó ọjọ́ àdàgbà mọ́pàrọ̀ oyè alábẹ́nú ọ̀sán sí Ajímọ́dé bí ìṣe. Ẹni ńlá ẹni àáfọ̀rọ̀ lọ, ẹlẹ́bùrú ikẹ̀ ẹwà tó yí ayé ká. Ọbánilálejò wa ń tó nílé máa jẹ. Mi ò fojú di hàn, Èdùmarè alápàdúpẹ́. N ò fojú di ọba mi, torí mi fojú dọ̀ba. Àwọ̀ wo àwọ̀. Olúwẹ̀ṣẹ̀, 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 Olúwẹ̀ṣẹ̀. Ọlọ́run àlàyé ni ó. Ọlọ́run kò sẹ́ni bí rẹ̀. Olúwẹ̀ṣẹ̀, Olúwẹ̀ṣẹ̀. Ọlọ́run àlàyé ni ó. Ọ̀gbàmùgbámú kò sẹ́ni bí rẹ̀. Ọba tó lè pa, ọba tó lè jí, múnimúni, túnitúni. Woniwoni, ọba tó wà lórí ìtẹ́ ojú tó lé tó kó. Sọ́gìrì, làgìrì, ọ̀làgìrì kàkà. Ọba tí mo pe lájọ tí mo bá nílé, òun náà ni múnimúni. Ìwọ lọ́ba, ìwọ lọ́ba, ayẹyẹ ní ọ̀ọ́ u. Ọba a, àdìmúlò ọ̀run. Ọba e, ẹlẹ́tìlúfàrà bí àjẹrẹ. Ọba ẹ, ẹlẹ́rù jẹjẹjẹjẹ, ẹrù jẹjẹ tí ń bọmọ, tí ń bọmọ lẹ́rù. Ọba ó, olúgbòhùn ọ̀run. Ọba ọ, ọ̀gbàmùgbámú ojú ọ̀rọ̀ ṣe é gbámú. Ọba i, ìwọ lọ́ba ìmọ̀lẹ̀. Ìwọ lọ́ba láti bẹ̀rẹ̀ dé òpin. Kò sí àríyànjiyàn, ìwọ lọ́ba àgbáyé. Ẹnu ọpẹ́ ẹ̀rí òní kan, Ṣàmí ńlá kò gbé tọ́ àmì mi.